Wọ́n kì ọ́ bí ológun ẹrú o. Fádérẹ̀rà Àṣàbí Àdé Ẹniọlá rí. Wọ́n kì ọ́ bí ọlọ́gbọ́n Ìwẹ̀fà. Mọ̀nsí Abíọ́dún Abímbọ́lá. Mọ̀nsí Tolúlọpẹ́ o. Mọ̀nsí Fúnmilọ́lá. Grandma Ọbalolúwa Nathaniel. Àyá òní lọ́jọ́ ńlá. Ọjọ́ aláyọ̀. Ọjọ́ ìyá àtúkọ̀ rẹ̀ wálé ayé. Òyìnbó nígi máa wọlé máa rọra. Òní kúkú lọ́jọ́ bí rẹ̀. Yèyé oge gbogbo Ìjẹ̀bú kìsẹ̀ pátá. Lábẹ́ àkóso ọba Olúwaṣẹ́gun Ọ̀ṣọ́yìntọ́lá. Balógun ẹgbẹ́ Arọ́bayọ̀ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú mo tún tún ọ kí. Ṣebí wọn náà ni Yèyé oge Àtàpákó Central Plank Market Ìjẹ̀bú Òde subzone. Àtàpákó àtàjèrè lẹ́ ó máa ta lójoojúmọ́. Àṣàbí Àdé òyìnbó onígi tó mọ bí igi ti ń jẹ́gi. Bójálé lẹ́yìn kọ́ bó ṣe pépà lẹ́yìn ṣe. Òyìnbó onígi ni ẹ kàn sí onírúurú igi tẹ́ ẹ bá ń fẹ́. Owó wọn ò sì gani lára. Bàbá wa ń sọ ti náà mọ̀nàmọ́ná aláìlábùlà. Appointment inverters ló mójútó ẹ̀. Tẹnu kọ́ tètè bọ̀lì kọ́ Fádérẹ̀rà Àṣàbí. Aláṣẹ iléeṣẹ́ Appointment inverters mo kí ọ ní kíkí ọ̀la. Alhaja Adérẹwà Táíwò aya Odúmọ̀ṣù ló ní kí ọ. Ṣébóṣà ti mọ̀ ọ́n koríkòsùn rẹ ní múlẹ̀ rẹ ní. Ìyálóde ẹgbẹ́ Arọ́bayọ̀ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú ó ní máa kí ọ dáadáa torí ọjọ́ bí rẹ ní. Ọmọ rẹ Abíọ́dún Abímbọ́lá Olómìdákéwì bá mi kí màmá mi. Màmá tó jíṣẹ́ jìyà lórí ọmọ mi. Tolúlọpẹ́ ní máa kí ọ. Ó ní bóun kí màmá òun àbíamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ó ní kó gbókò tọ́ o. Ó ní kó gbókò tọ́ o nílé ayé. Fúnmilọ́lá ní máa kí ọ dáadáa. Fúnmilọ́lá aya ọmọ bí ọmọ ẹni. Ó ní bóun kí màmá òun ìyá ọkọ bí ìyá ẹni. Ó ní kó gbókò tọ́ o nínú ọlá ńlá. Alhaja Mufuliat Yoríọlá Pèkẹ́ Bánkọ́lé aya Alimi tó ń gbé nílùú Dublin. Ọ̀tún Balógun ẹgbẹ́ Arọ́bayọ̀ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Ó ní bóun kí Balógun ẹgbẹ́. Ó ní bóun kí ọ̀rẹ́ òun Fádérẹ̀rà Àṣàbí. Ó ló kú ọdún o òkú ìyèdún. Ó ní kólúwa bóun ṣìkẹ́ rẹ̀. Òyìnbó onígi máa gbóhùn ẹnu mi. Ṣébóṣà ti mọ Fọmídàkéwì ní kéṣí ọ. Àríọlá Òdúyẹmí ìyá Lukman àbúrò rẹ̀ ni. Ó ní bóun kí àǹtí òun ẹ̀gbọ́n ẹni bíi ìyá ẹni. Olúwafúnmiláyọ̀ Òkèńlá nílùú Ìjẹ̀bú Òde. Òun gan ní kí n kí ọ ní kíkí ọlá. Ó ní kí ọ tẹ̀rín pẹ̀yẹ. Ìyá ìjọ Beulah nílùú Dublin. Ìlú aláwọ̀ funfun Dublin ni wọ́n ti ń kí ọ. Màmá Abáyọ̀mí o màmá Dúpẹ́. Wọ́n ní kí n k'Àṣàbí Àdé tí ń ṣọjọ́ bí lónìí. Èyí ló mú mi gbéra pa. Mo gbalé bàbá rẹ̀ lọ. Ṣé wọ́n lọmọ láre bí ọmọ ìjà parí ọ̀tẹ̀ òtàn. Ọmọ adúró dọ̀bà lòun lòdì ẹ̀sà. Ọmọ ní kóbíríyá àpọ̀jọ́ ìkúdà. Ọmọ ní kórówó abẹ́tọ̀. Ọmọ ẹlẹ́jà rọ̀ ṣùrù gọlọgọlọ. Ọmọ oníta àtọ́yó. Ọmọ aróyè ìrún apọ́n bí ìrù ẹṣin. Ọmọ oníwà ṣàpé. Ọmọ gbọ́tún gbòsì. Ọmọ onímúṣe àná kòòrú. Ọmọ ọjọ́wọ̀ olùkíní. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ìwọ lọmọ ìtẹ́lẹ̀ amóyè gẹ́ṣọ̀. Mo ní mo ṣe wéré o. Mo tún ṣe wéré lọlé màmá rẹ̀ Àṣàbí. Ìwọ lọmọ ojú ṣàgbọ́lá. Ọmọ òkóbì fòṣìkà kó fẹnu ara ẹ̀ wúre para ẹ̀. Ọmọ ọba olúmújòyè méjì. Ó jàwùjalẹ̀ ó jẹ móyè gẹ́ṣọ̀. Ìwọ lọmọ bá fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀ tí ó jọ tẹ̀ orúwé. Happy birthday to you Fádérẹ̀rà Àṣàbí Àdé aya Bọ̀lọ́rẹ́. Baálé rẹ̀ ló ní kí ọ. Balógun ẹgbẹ́ Arọ́bayọ̀ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú mo kí ọ. Òyìnbó onígi màmá mi dáadáa. Kọ́ba òkè bá ń dá yín sí. Òkè òkè lẹ́yẹ ìfọ̀hún. Òkè òkè ṣálẹ̀ ó máa lọ. Iléeṣẹ́ yín ò ní jóná. Àbùdí ń tolókun àbùdí ń tọlọ́sà. Ọwọ́ ti yín ò ní.